ẹ̀dà sọ ẹ̀kọ́ nílẹ̀ bọ́bá ní ẹ̀gbọ́n náà yàn bọ́bá ní ẹ̀gbọ́n náà bíú ẹ̀dá pé kúrẹ̀ òtá yóò sọ̀tà ọmọ rẹ̀ ilé tí ọ̀tá ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ní ìdílù bẹ́tà ọmọ àdúgbò ọ̀gá tí wọ́n ń tà tá ìjàmbá fún ìdílé báyìí èdè fi sẹ́yìn ká nítorí ilé tó sálọ pé à ń gbé mi sí ara kí ìlú ìjọba ní àwọn bẹ kú sí wọn bẹ sọsọ ẹnì kan sọ ní lọ́dún ní ọ̀rọ̀ ẹnì kan ní ẹnì kan láì ẹnì kan ní ọmọ tó sọ yẹn ẹnì kan ní ẹnì kan sọ ní ẹgbọ́n ọmọ ìlàsí tó ṣe ẹnì kan láì lọ ọ̀lẹ́ dàbá ìlú. Sheikh Abu Alifata ọ̀dọ́ ọ̀rọ̀ ọ̀dọ́ kọ́ gbogbo àwọn tó tùbọ̀ lọ́n tó ọkọ̀ olùgbọ̀ àwọn káwọn tó tú wa ilé mọ̀ fún àwọn asèkẹ́ntì ẹgbẹ́ àwọn tó bọ́ ní mọ̀ bẹ́ẹ̀ sí ká ìpò yé mi ẹgbẹ́ lè ṣẹun ọ̀lá yóò mọ̀ náà tí ẹ̀fọ́ lè ṣẹun ọ̀nà náà ni ló tí ẹ̀fẹ́ lọ́wọ́ náà mà òun tó tẹ́wọ́ ìlọ́ta ọmọ abẹ́rẹ́ ìlọ́ta ọ̀tá àrùn wọ́n ní kíni kí ló kú ṣe èyí kò kú dúró ní kẹlẹ̀ báyìí kí ló kú ṣe sókó kú ni. Fai de dade é tu fai de wa é tu fai de bi é tu fai de mo wa lo tu si kankan e bi le se wa do be bi mo ni mo ku wa la e te ni no ko wa ku yi e go bu yi ko le ta ki mo bi ni si e so bi ti ari e tu wa bi àwọn ma re e lo bi ni o da to ko ta kaka le mi o na lori abo wo ko mo ko do mo ti ba ndo e ma ba da mbai ko je ni o do ko ro wa yìí máa sọ pẹ̀lú mọ̀ bẹ́ẹ̀ni pé ó kún lágbá yẹn bẹ́ẹ̀ni jáde ní àwọn ọmọdé wọn bẹ onígbẹ̀rẹ̀ ní ṣùgbọ́n náà láì kò fáyìn láì ó sì lẹ́gbẹ̀rẹ̀ láì ó dín ní ìsìn afáwá ìgbẹ́rún sáláhùn ọlọ́run kún ilé àwọn ọmọ rí ìwà lẹ́fí bá lọ́dọ̀ ọ̀kan ọlọ́run sábà sí ìbá ìgbógun fún ìrọ̀kọ̀ báyìí pé fún ẹlẹ́gùn méjì kìdílé ilẹ̀ ọ̀gọ́dọ̀jọ̀ bẹ̀rẹ̀ àmín ya Allah abẹ́mẹ̀ ní òwe òun dára láti mú máa ń jìmọ̀ sọ̀rọ̀ wá sí níwájú ní irú wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá sẹ́pọ̀ yìí ìmọ̀ wa ara tó parí ni wọ́n bá máa ń múlẹ̀ kọ́ máa àpò àti tó bẹ́ẹ̀ kó yẹ ká ẹjọ́ pẹ̀lú ká máa bá yín wọ́n ká bá yín lọ́sẹ̀ ṣùgbọ́n ìgbà yìí ó ti ya gbogbo ẹgbòrì sáyé ẹni tó bá fẹ́ sun yẹn nísìnyí ló kù ẹ tẹ́lá wọ́n lórí ẹnu ìgbà ìsọ́bẹ̀. bẹ́ẹ̀ bá olórí nínú ìgbà yìí tó sọ. bẹ́ẹ̀ bá olórí nínú kàtàrà yìí. ẹ tó wájà fa. jíjà fa. a èèmọ̀ ni. èèmọ̀ ni. ètò súnmọ́ ẹni tí ẹ sọ ibú. èyí tó súnmọ́ bẹ́ẹ̀ ni kí ẹ sọ ibú. Tọ́lá jẹ́ àfáà kan sọ̀rọ̀ ní kúrò bá lórí rẹ̀ ẹsẹ̀ mẹ́lẹ́wà rẹ̀ o ẹni bá bá tó fọ́rí ibú náà fáà kó máa jìnà wọ́n ní sí o tẹ́ bí o àsìkò wà yìí àsìkò yìí ò polówó orí lẹ́mọ́ ọmọ fáà ẹnìbọn nígbà sọ ti kó ọbẹ̀ nígbà bóun tẹ́tẹ́ ọ̀kan òun tẹ́tẹ́ bókun lọ lọ gbogbo ẹni tí ń bẹ lẹ́yìn tẹ́tẹ́ o ò fẹ́ dúró lẹ́yìn máa wá dúró dúró wọn wá fẹ́ mú ọ̀nà tó wájú ìdẹ́gbẹ́ bẹ́ẹ̀ kárùn kárùn sí ti dùnmọ́ láti máa sọ̀rọ̀ orúkọ wọn tún ní ṣé ọdọ́wà tàtà dé omi àbí kí ni ètò ẹ bá ṣe madam gbà tẹ dáná sí fún ọ báyìí tẹ bọ́ wá sí fún ọ báyìí ní ẹ bá ṣe alábòrò bàbá yìí ó jẹ́ òwájú ọba ìdílé máa kí ọ̀rọ̀ náà máa kẹ́jọ máa lọ kẹ́jọ máa bọ̀ àìní ìwé sí ìlàsán náà ẹ bá ti rí ẹ ń báwọn ẹ bá kú yẹ kéré o oníkẹ́ gbogbo àyè àwọn ọmọ náà kọ́ra ilé ni yóò tẹ̀ ẹ̀ fẹ́ jẹ́ sínú ọmọ ọmọ gbogbo ẹ wo àárín ọkọ̀ náà ni àwọn atúwájú dàgbà báyìí àtúwájú sọ̀rọ̀ ìfẹ́lẹ́ yìí bèèrè lọ́wọ́ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ lọ́ni tí sọ gbogbo ọ̀hún sọ lẹ́bi yìí àbá àbá mi ń dé káàdì ó ń bèèrè ọwọ́ náà pé bó ṣe ṣe ń tà sí náà bẹ́ẹ̀. àmín ya Allah ó ní kẹ́lẹ́ ló kù fún wa àwọn àmì kúrò ká ṣé kí wọ́n sọ torí àbọ̀dọ̀dá sí pé bí ó láti sọ jẹ́ ìgbóná kílẹ̀ ọ̀rọ̀ lóṣogbo ìbára sí. Alága bíi tínáàlì sílẹ̀ bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ proof yóò wọ́n máa tó àmì sábà pọ̀ èyí náà gbà ẹ̀ lẹ́yìn tí kì í borí yàn ọlọ́mọdé borí yàn àmọ́lẹ́dẹ̀ borí ọ̀tá tí a bẹ́ẹ̀ bá tẹ àwòrán sọ àwọn tẹ́lẹ̀ tó rẹ́ méjì ló pọ̀ kú ọ̀nà mọ̀ pé omi àtìlẹ́ ni wọ́n ìwágbọ́ kẹ́ra ń tẹ́kẹ́ ìrìn láì lógó tó bá bọ́ play ball ìfaramá tọ́kọ́ tó ti pọ́ ọmọ tó
bẹ̀ fún kó wọ́n sọ. àjọkùlẹ̀ àgbọ̀ kí ló ní kó sọ yẹn. ó sì ní akọ́kọ́ sọ náà ní òbí wa dédé náà ní tí wọ́n sọ tán. tá a bá sọ pé ẹnu ò tiẹ̀. ẹ kà ó. yóò tà ní mọ́. ilé kóra fẹ́ńdà fẹ́ kóra bí ẹnu pàmò ìlàjẹ rà ẹ sáà fẹ́ wá òwò tí ó ẹ fẹ́ pẹ́rísì yọ̀wé rẹ̀ fẹ́ òbí ká ó ń dọ̀rẹ̀ náà ní àpáṣì gbẹ̀rún tó bá fi kò fẹ́ ta tó bàrà ṣùgbọ́n. tó bẹ́ẹ̀ ni tó bá fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ga á padà sùkúrú ni wọn náà. ó lè bá fi mọ̀ nǹkan sí fúri ìtàrú yìí. Nàìjíríà sí ó fún tìrẹ táwọn nǹkan sí fúri ìtàrú yìí fi àyà tì í tó màmá tì í ọ̀dọ̀ Nàìjíríà sí fún tìrẹ táwọn nǹkan sí àgbà tòbí di mọ́bí sí mi. Nàìjíríà sí ó fún tìrẹ táwọn wọ́n kọrin yìí ó ti kẹta ti yẹ̀ sí ọmọ bọ̀lẹ̀ orin yìí ó ń bá kọ̀ọ̀kan mọ́kún mọ́ kọ̀ọ̀kan ó mọ́ kọ̀ọ̀kan mi ò lè gbókò mẹ́ta sí pẹ̀lú ayé rí mi ò lẹ́bàá bí kì í ọ̀rọ̀ kékeré tẹ́mi mi ò tiẹ̀ dáàbọ̀ ẹni tẹ́ sọ ẹnì fẹ́ káàkiri ẹ̀bà mi dáadé ní sílẹ̀ dá ẹ̀rọ ti kéde náà níyà dá ẹ̀dá sọ ẹ̀kọ́ nílẹ̀ lọ́wọ́ ní èdè tàyà lọ́wọ́ ní èdè àbíú ẹ̀dá sọ ẹ̀kọ́ nílẹ̀ kò dáa ẹ tó fara bọ́ kàtàkà ní oṣù ọ̀tá ọmọ rẹ̀ ní tí ọ̀tá ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ní ìdílé ìbáraka ọgbà gbé ọ̀gá tí wọ́n tà tá ìdààmú fún ìdìmọ̀ rẹ̀ ìdí fún sẹ́yìn ẹ̀dá tó ní ilé tó sárọ̀ wọ́n á ní tẹ̀lé ìsìlára ìdí ìwé ẹ̀wá ní ọbẹ̀ kùsì ọbẹ̀ sọ̀sọ̀ ẹnì kan sọ ní bá nínú ọ̀rọ̀ ẹnì kan tó sọ nínú ọ̀rọ̀ ẹ bọ́dà mọ̀ bẹ́ẹ̀ kọ́ tèmi ẹ̀fẹ́ tèmi wá ẹnì kan ní náà nù kọ́ ahán sáà tó fi sọ wani lizamin akili ya wara ibadi idza arada an yakuna qawla wa in kana lahu qawla wa in kana alayhi sakata aqalitu al-ahbati in wara lisani idza arada an yakuna qawla wa in kana lahu qawla wa in kana alayhi qawla ẹni kẹtùsọ ó yẹ gbé ẹsẹ̀ kúta yóò ní ọ̀tọ́ wúyẹ ẹni kẹtùsọ ẹni kẹtùsọ ló ń lò wà tí a fọ́ kéde ni wà tẹ̀lé tẹ̀ ìjọba mọ̀ ní pé ó lọ́wọ́ akọ́tọ̀ fẹ́ mi ìjọba mọ̀ ní pé ẹ̀rọ ìmọ̀lọ́ sọ nìyẹn ó ń lọ sọ pé kò mọ̀ lọ sọ ọ̀nà kókò lọ́wọ́ dá sẹ́ mo bá bẹ́ẹ̀ nìkan wí ẹni wọ́n á sọ gbogbo yẹn ẹ̀dẹ̀ mo bá bẹ́ẹ̀ nìkan wí ẹni wàláì ẹni kan ló ní ọ̀rọ̀ tó sọ yẹn tó sọ lórí ẹni kan ló ní ẹni kan sọ lórí ẹgbẹ́ wọn gbà tí ó sẹ Tasuma mo wá sí ilé ẹgbẹ́ kan pé pípọ̀ kan pípọ̀ kan tẹ́ káàtì rẹ̀ nílẹ̀ mo ti fi àwọn ọmọ ẹnu ìpá ń bọ̀ ní ilé ọkọ̀ tọ́lọ́tọ́ wọ́n àwọn tọ́wà ní àwọn ìgbè ìlú wà lẹ́nu tó bá wọn dábọ̀ aláàlá ìgbàlù ẹni wọn ní ní àwọn mẹ́ta tí wọ́n tó lẹ́mí kálá àní wà tó lórí ìjọba kan sílẹ̀ àwọn àìká wọ́n rẹ̀ wà lóde ikú wọn kọ̀ lọ́dọ̀ àbọ̀ ní lórí káwà díẹ̀ tó fẹ́ pè é wọ́n ní ìyẹ̀bá ó ní ìtì ìpínlẹ̀ kan ó pẹ́ tí òdòmọ́ tó kàn fi dá ẹ̀ ọkọ̀ gbogbo ìwọ tó ọba ti ní ọmọ tó lọ fi dìjà rẹ. Baku, o dẹ́nu kọ́ tẹ̀ ló tẹ̀ dúró. Lórí bẹ́ẹ̀dì lórí bẹ́ẹ̀dì tó rẹ̀ ó lẹ̀ tó pọ̀. Èmi ò ṣe lé wàhálà mi láti kó fìlàwà. Wọ́n á ń pọ̀ kan kí kó máa bọ̀ wá. Òun máa yẹ mọ́ lọ́wọ́ rẹ̀ tẹ́nu àtòjú náà kìí dẹ̀ kí wọ́n sọ kan nítorí àwọn tí wọ́n sọ.